The Prophet Muhammad, may God bless him and give him peace, taught us, اطلبوا العلم من المهدي إلى اللحد. Seek knowledge from the cradle to the grave. Muhammad صلى الله عليه وسلم taught. Muhammad صلى الله عليه وسلم taught. اطلبوا العلم من المهدي إلى اللحد. اطلبوا العلم من المهدي إلى اللحد. اطلبوا العلم اطلبوا العلم اطلبوا العلم من المهدي الى اللاح. From the cradle to the grave, seek knowledge, seek knowledge, seek knowledge, seek knowledge. اعوذ بالله من الشيطان الرجيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فأزاره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم. نيجدوكم رتام بوا سلونيكو التعريف بالنبي محمد صلى الله عليه وسلم. التعريف بالنبي محمد صلى الله عليه وسلم. إما نبي. تدا نبي ما. Lo pe bati okan ninu awon muslimi to soro inu oro ni pe aliya'rifu al-muslimuna rasulahum inja muslimi te ma nabi won bi ayu al-muslim لتعرف رسولك أيتها المسلمة لتعرفين رسولك إذا مسلمي أكوين جوتة ما نبي بي إذا مسلمي جوتة دانا بي رما بي صلى الله عليه وسلم يبا دوجو بي ركوا أجا جو جرارا وقبا بولا سنم رما نبي صلى الله عليه وسلم Mami madan so yi orisirisi mima ni ta ba so pe eyan ma nabi sallallahu alaihi wasallam orisirisi mima ni okan ninu awon afesi afawa sayyid awa rahimahullah nigba ti o nsoro kama nabi صلى الله عليه وسلم او جاما يبي مما نبي تيان سوي اون لو سي واجو كما ستون با فيران اري التعريف برسول صلى الله عليه وسلم مقدم على تعريف برسالته اذا تافيران كل يوا في كما تلا فيران
ma soro lo on innal muslimina al'an ula muslimini tana je kanu wa ya'rifuna an sirati kushuran khafifan on je ba je la ma nabi sallallahu alaihi wasallam la dara pe awon kaita nabi o le ri pe opolopo awon e tena kaita nabi awon ipo awon rale rale ita nabi ni awon eyan ka la tuharriku alqulub oni tata ka ti o le ta okan ji ti o mi okan bo ni o se mata nabi ti o ni mi okan wala da tathiru alhimam oni idada ka ti o ta itaraji sin lara ti o ti wa lopo pe ah ase mo joko dandan gbe se aye mi eri oni wa hu yu'azzimuna nabiyya sallallahu alaihi wasallam wa sahabatahu an taqlid mawruth wa ma'rifat qalila ule rawon yan leni ti ma nan pa nabi le won gba nabi to bi oni gbe to bi taqlidi ko se ni ta jogun e esa salu mun salam sallallahu alaihi wasallam ile lo ko san wo go sallallahu alaihi wasallam eri oni ujuban lo ko juban lo taqlidi ba se banu aba ni ga esa sala to mun se olohun sallallahu alaihi wasallam sala bina le sala to mun bayi sallallahu alaihi wasallam allahumma salli salli ala sayidina wa ala rasulil karim allahumma salli salli ala muhammadin wa ala Unni waqtafuna min hadha ta'zim unni bi yadusu bana lo lo ro anabi sallallahu alaihi wasallam bi jilal lisan ahanikan nabi gba nabi to bi ah ori ahanikan ko denu okan ko denu laaka e ko denu se eri unni ki awama ita nabi lere fe bayi oni tusawi alijah biha oni o si ato ate atalai maka en ti o mo ta na bi rasa atawon to pe refe ta na bi ni won ma oni bakana ni ododo lo alai maka na mejeji lo se pe o si pataki gan ke yan ma ita na muhammad sallallahu alaihi wasallam mo ti so fa yi pe ọkanu awon afa islam imam muhammadu abdulwahab muhammad abdulwahab nil mujaddidi inu awon ole tun aye se inu awon rosa ilu e inu awon akole re to koko to lo risala kan ni tan pe ni al-usul thalatha al-usul as-salasa awon ipile meta nigba ti o bere re oni ilam rahimakallah oni re muslimi lokun lobin lore ima kolon koke annahu yajibu ala kulli muslimin wa muslima oje oran e gbogbo muslim lokun atobirin an yata'allama thalatha masailin bi won gbodo ma won pile meta kan oran yan ni fun kan ma pile meta kan fardu be yesere fardu ayn baba o le bo mama omo o le baba mama egun o le baburo ma aburo le begun mama oko o le baya o ma yawo o le boko ma ore o le bore ma kaluku ni o ma idha kunta muslima to ba dile je muslimi yajibu alayka an ta'allam
ثلاثه مسائل كما ما قلت متى كان وهي معرفه العبد ربه اكوكو ني كيرو مونا باري معرفه العبد ربه ودينه كسم اسره ودينه ونبيه صلى الله عليه وسلم كسم نبيه صلى الله عليه وسلم ونانيكي اما وان قله متى تاي ونكما وان قله متى تاي ينو قله متى انا لاجوا تعريف برسول معرفة رسول الله صلى الله عليه وسلم مما نبي اتوا بره اورو يي لاتي ايجه ادوغون تاو كاسو بي لاتي بي اوغبانجو سيين تورو بي ايجوكو كتاري وان تي بي انا بي لي ري بي تا ني او سو تا لو اون سي فون وا ادوا بره ايتا نبي وتا ما بي ما تا نبي تي انكو ما منو تا نبي ني نسابو نسبه نسب النبي صلى الله عليه وسلم نسبه الشريف نسبه الشريف إيران رتو جيران أبي الله باكي بيا نبي ديدي نينو نا جاكو جاكو كي بيا نبي الله با ديلي نو ابي باتي باتي مجي صفوا نباتي إيراكلاس oba le rome oba agbaye to gburu anabi to gbo pa won ara ilu ani ara maka wa se adugbo won to lo nfe ri won lo bi ngba bi den ti wa pade laafin re ti abu sufyan radiyallahu ta'ala anhu ti o ti gba islam jona to nje kefere to nje kefe ti o gbo pon to pe on gan ni oba nbile re bere ibere akoko to ba ko bi ni pe kayfa nasabu fiikum kayfa nasabuhu fiikum eni ti e lo pere lana bi olon yi bo oni ran re ninu ran yin faqala abu sufyan huwa fina dhu nasabin huwa fina dhu nasabin min ansabina innu ulul unni iran re iran la ninu ran wa te ba n wa iran to dara ju o je kan ninu ran wa to dara ju to wo suratu al-imran 1 chapter 3 quran 64 man a'udhu billahi minash shaitanir rajim لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين رسولا من أنفسهم قرات مفعلو لينو من أنفسهم كلين من أنفسهم رسولا من أنفسهم قرات بن عباس أفضلهم وأشرفهم الله أكبر أولا سيانا لوريا نبي محمد صلى الله عليه وسلم لوريا مؤمنين la tara pe on gbe de laarin won eni o daju mi na nfa se eni o daju ni ran afdalihim wa ashrafihim tu seneka to se dede re eh on be do ti fayo kra bu na bas ni e kra zaza ni gba ba fe tu tafsir e man lo won ki ka kirun o ki se kini أكيد كأكيد لا يجوز في الصلاة ولكن تفسر القرآن بها آيات القرآن تفسر بكراهات الزازة تريد أن في سبب
زازا يعني توري دي ابلا ابن عباس اوني اولون لو نسي يانا لوري امومني نغبا دون بيدي لاني وان اني او داراجو اني اولولاجو ابيجو توري دي لا توري اها نبي غنغن فون رارا ري una pere labi ninu awon hadith ti anabi muhammad sallallahu alaihi wasallam to na fi royin ara re gege bi omedenia ani wathila bun aska wala do wasalam aska قال قال رسول الله صلى الله عليه وسلم ونبي صلى الله عليه وسلم إن الله اصطفى من ولد إبراهيم إسماعيل بلو بالك ولا نبو فسسا إنو أمتي إبراهيم بي أسا إسماعيل لسا واصطفى من إسماعيل كنانا إسماعيل نبي مدوك بو لدو أفاك واني أم إسماعيل ديني مجلا laarin ọmọ ismail gbọlọrun fẹ ṣàṣà gẹba náà bí ṣe sọ ọlọsà kìnnà lẹsà wàṣtọfà mi kìnnà ta kùrẹṣàn kìnnà náà bí madọpọ nígbọlọrun fẹ ṣàṣà nù kìnnà ọsà kùrẹṣì lẹsà wàṣtọfà mi kùrẹṣì bá ní hàṣì kùrẹṣì náà bí madọpọ ngbà tọfẹ mẹsà ní ọmọ kùrẹṣì ọsà bá ní hàṣì lẹsà wastofani min bani hashim wastofani min bani hashim ngbono wa fe sesa oma ninu bani hashim emilo bi sesa sallallahu alaihi wasallam ana anabi limmi anabi khiyarun min khiyarin min khiyarin allahu akbar khiyarun khiyarun min khiyarin min khiyarin esa lati nu esa esa لاتي نويسا صلى الله عليه وسلم أخرجه إمام مسلم في صحيحه أبا أدين صحيح مسلم استفاء ورد سوف نسوات الحاج دل نيايا 75 إن الله يستمع من الملائكة رسولا ومن الناس تون ونوبا لك ولا Uma sesa no amaleka ojise ho Olorun Allahu yastafi min almalaikati rusula Allahu yastafi min almalaikati rusula won lo ba ma sesa awon anabi awon ojise Olorun no amaleka wa minan nas be lo si ma sesa awon ojise Olorun no medinia Inna Allaha sami'un basir. Agboro ba tin ba yin soro yi sami'un basir. Oba tin gboro ni oba tori na ni. Inu awon ta mo yi pe Anabi Muhammad sallallahu alaihi wasallam. Esa dinu esa ni. Esa dinu esa ni. Min jiya jabihi wa min jiyati ummihi sallallahu alaihi wasallam ati abala babe atabala aye esani gba mi nbe eyan anile baba to da anile ati oda gba mi nbe eyan anile ya to da anile baba ati oda igba mi nbe ati le baba ati le ya re oda subhanallahi muhammad sallallahu alaihi wasallam ati abala aya atala abala baba esani ngbo je o te jalura won o se kini o tun jalura won jalura won awon kotokotan ti a ma nipa iran ti a n pe ni anasabun anasabun ajaba ma nipa iran ni pe nasab eleyi o ma nipa iran o le sọtan iran imakani ti mo sọ fun yin naijo ni pe láàrin àwọn sọ̀hábà ẹni ọmọ jù òun náà ni abákiri rọ́dí aládàlá ni tó bá àwọn sọ̀hábà yẹn ìmá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo sọ pé muhammad bin jabal òun lọ mọ àlẹ aláàrẹ wàlẹ haramu jù tó bá dé bi ogún pínpín zayd bin thabit tó bá dé bi bá àbá ń sọ̀tàn ìran abubakir rọ́dí aládàlá ni
àwọn gbẹdàgbẹdà àwọn sọ́nà-sọ́nà wọ́n fẹ́ tó ìran ànábì fún wa pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní nínú àwọn nǹkan tí ọmọ ẹ̀dẹ́ ti kùnà lé lórí ni ibi ó kù sí kéré lẹ́ni abáníká dára wò ní ìsìn bá ṣe wà ń bí pẹ́kẹ́nìkan wá bọ́ sí bí kọ́ sọ orúkọ ọba bẹ́ẹ̀ orúkọ bàbá bà bẹ́ẹ̀ orúkọ bàbá bà bẹ́ẹ̀ orúkọ bàbá bà bẹ́ẹ̀ ìpele mẹ́rin péré ẹni àmà lẹ́yìn mẹ́ta kọ bà bẹ́ẹ̀ tán ẹni ọba tún ẹni tó á eléyìí máa gbìyànjú yóò mọ̀ kọ́ gánpadẹ̀ àdánwò ńlá ni o ọ̀dọ̀ àwọn àgbàlagbà ló kù sí tí a bá fẹ́ sọ pé sẹ́bi wa lélẹ̀ àbíkẹ́ sẹ́bi wa ibi tí a ti mọ̀ nù sẹ́ran wa lélẹ̀ àbíkẹ́ sẹ́ran wa sọmọ ọba ni àbí ò lè jọba sọmọ ìmọ̀mí àbí ò lè jẹ mọ́ ìtàn níbi kan ọ̀rọ̀ ìmọ̀mú dàrú wọn wa àwọn kan wá dìde wọn bàbá wọn jẹ ìmọ̀mú rí àwọn tẹ́wọ́ ajọ́ mọ̀mọ́mú gajá mọ̀tà wọn ní báyìí ni bàbá yín jẹ ìmọ̀mú rí àwọn bàbá fi dá bàbá yín lọ́la ni ó láwọn àti fi nǹkan dá yín lọ́la tẹ́wọ́ àsọpọ̀ ẹ̀dìran wa pípódà inú ẹbí yín láti jẹ mọ́mú rí kò dé lọ́gọ́rùn-ún 75 nẹ́bíwá ló ti wá èyí tó kò yẹ la pín fáwọn èèyàn àwa fẹ́ gba nǹkan wá padà ní bá ń wọlé ní bá bẹ̀ ṣe ka ìmọ̀ọ́mù báyìí jẹ lọ́dọ̀ ẹ̀ wọ́n sì ka ọgọ́rùn-ún ìmọ̀ọ́mù pẹ̀lú orúkọ wọn àtọ́dún tí kálukú lò wọn àkọ́bí kankan o wọn á sórí mi. Gbogbo ilé ti ń sọ̀rọ̀ máa lọ́lé ni torí pé àwọn ọ̀tá ọlọ́run gan ọ̀fẹ́ ká mọ̀ tán mọ́ amẹ́ríkà israel wọn ọ̀fẹ́ kéèyàn mọ̀ tán mọ́ pé bá ti mọ̀ tán ẹni tara èyàn ni tara ìtàn ìmọ̀ dá àwọn nǹkan táwọn ti gbàgbé padà ni ṣùgbọ́n àti amẹ́ríkà àti israel ò lè ní wọn ètò ìbàdàn amẹ́ríkà rí ilẹ̀ tí amẹ́ríkà ní pẹ̀lú ilẹ̀ tí amẹ́ríkà ń lò lé ní pẹ̀lú ilẹ̀ tó ní ilẹ̀ tó dá ní òtò 1% ló ń lẹ̀ lójì ó lé àwọn èèyàn kó inú ìlú lé wọn dànù torí díẹ̀ ni òfin lè bá israel sọ̀rọ̀ israel òfin lè rí pé ìwọ fẹ́ máa bómi pé mo wà lórí ló ń lẹ̀ ìwọ ń kọ́ tó lò sí pàtàkì àwọn wátàn ń wá sọ̀tàn ànábì báyìí mi jí àjàbí ìwà muhammad bin abdullahi ọmọ abdullahi bin abdullahi tablet jẹ́ abdullahi bin hashim tablet jẹ́ abdullahi hashim bin abdullahi hashim bin jẹ́ abdullahi bin kusi abdullahi bin jẹ́ kusi bónú kìláàbù kò sí jọmọ kìláàbù bónú mọ́rúra kìláàbù jọmọ mọ́rúra bónú káàbù mọ́rúra jọmọ káàbù bónú lóyè káàbù jọmọ lóyè bónú gaalib lóyè jọmọ gaalib bónú faar gaalib jọmọ faar bónú maalik faar jọmọ maalik bónú nadir maalik jọmọ nadir bónú kinaana naji jọmọ kinaana bónú huzeyma kinaana jọmọ huzeyma bónú mọdẹrika kùsùnmà jọmọ mọdẹrika bónú ilias mọdẹrika jọmọ ilias bónú mọdọr ilias jọmọ mọdọr bónú zaar mọdọr jọmọ nazar bónú maadin nazar jọmọ maadin bónú adinan maadi jọmọ adinan akarajawo buhari fi kita manasib fi kita manakibili ansor abaninu soyi buhari
نبيت إن صبوا الناس جبنا بديدي. صلى الله عليه وسلم. أربعين تو. وين لاتي أدوا دينان دي ديو دو عبد الله تجوا بابا النبي. بوبوا وان سطان سطان. تمان سونا بطة. أم بايكي. أول الله فيها جو كسر جو كمبي. Anda dem bola la via on be so Bukhari aso kutub badal Qur'an al-Karim len ya Qur'an al-Karim to to la via ju sugba lati odo Adnan tede odo Ismail to badinan ni ja Ramadan ma Ismail lati odo Adnan tede odo Ismail awon iya to nbe nbe je ba nto sumalati odo Ismail si Ibrahim kusi ato kankan be sumalati odo Ibrahim di odo Nuhu awon iya to kan be nbe die die lati odo Nuhu te de odo Adam awon iya to die die nbe nbe de pe awon ta ba ka ti a baba wa abakija zaire to pe hadha nabi nabi anabi yi lo pe ni o ya gege bi igi o ba ya gege bi igi o wa gbe lati adama o wa nto lo enile ele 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 to duri anabi muhammad sallallahu alaihi wasallam kita anabi nu nasabu re nu mi ji ati abihi ni agbegbe babe ta ba wa agbegbe mamme amina amina tu kese amina akama si gani amina ya na bi se amina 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 tu amina tu kese amina ya na bi amina ra ya tombe la ni nkan kokan ta gbe amina sifat musabana o ti ni tuma mi amina ismu faili ni ya to nbe laarin to aka sama ogorogo la man lanu ni tori die amina tu bintu wa amina tu bintu wa kilo ko ya nabi amina tu bintu wa kisa amina o kisa kini ise amina amina na da loko o won ke ngba ta ba wa fe se dan lodo awon afa tan ki lo ko ya na to ni amina ki won fun amina kila pe fa'ilatun aw se lai amina bintu wahab omo wahab bunab manafi wabna je omo manafi bunu zuhra amanafi jo ma zuhra bunu kusi sura joma kusi bunu kilab kunjoma kilab biti ina baba anabi ati ina iya anabi papo nu won papo lati kusi oba jalu ra won lo oba se kini oba jalu ra doki doki Allahu akbar nasabu sharif nasabu sharif ina anabi oje iran apanle ati ri iran re abe ko ni iran rere abi iran buruku iran re iran rere bo so mina ni joke je dogo pe won ni ti won ba wo te ba ni ka ma ka labala ya re labala abe won ni won ka ogorun ma 500 ya lagbaja obi lagbaja obi tamado obi lakasegbe won to gbe 500 yen re e le ri si na nbe Allahu akbar won si igi ti an fi bara won so doyun ko si nbe ibire ila le sota salamu ala zaisha gbawa olohun gbo bi orun ti yo orun ti wo ohun ori e bi to mo bi e bi anabi sallallahu alaihi wasallu alaihi sallallahu alaihi wasallam olohun ba sale sani tori pe o wa nu majemu janabi olohun inu ti aba wa to se aba ri so bu ni to bu na akida to the moment
abakita sai lo se kanu sa o gbe ni akira the moment inu e gba ti so mo ilato dubu wa awon nkan ti a mo pe lagbaja ya nabi olorun ni ninu e na ni ya ni sharaf nasab ki alebirere mo so mo pe lawon yahudi ti mo yen lo pe gbe ba ti fe ba igbese aye anabi olorun kan je ona to gba waye ni won gogun ti iru ti won pe isa ni omale lodo awon ju yesu omale ni won gba yi pe yusuf najar the carpenter pe lo ba maryam sun to do bi se benu tan wonu iyan lo mu olorun ba se pe fun awon banu soro yin inu awon kan tolorun ba fi gegun le won leri o ni won paro sina maryam tabo suratu nisa quran chapter 4 155 si 159 a ri gba tolorun ba rike wala ti o nso fun wa ni inu awon aya yi ta fi ma aburu won 150 وبكفرهم وقولهم على مريم بهتانا عظيما بسم الله inu ona ba din so pe kilo ye ko binu sa an ba ni israel inu eni pe wa bi kufrihim ninu eni pe latara kifiri won solo wa qawlihim ala maryam buhtanan azima ati ro won ti won pa ma maryam pe onisina ni o bi o male ifo si wewe yen wa benu so maryam gaga quran chapter 19 laja ya 26 ifo si wewe yi pe won agba isa lomo oko omale ni won gba awon ba ni soro awon ju ni o ara be ti koja la lara nabi olorun tan pe ni isa ni pe won pe ni omale to ba wo a'udhu billahi minash shaitanir rajim 27 فاتت به قومها تحمله قالوا يا مريم لقد جئت شيئا فريا اها الله بان سو فاين غاتي مريم لويو تان تو وا بيما تو سو كالي ايو غاتي او دي لويو اي لاي سي وي بي اولوكو لونا تي ماكو تي وو وهالا ona ti mo pe won wahala mo ton ti be olon wa ko leko inu sura yen pe laya 26 olon ti ma mi ko fakuli fakuli washrabi wa qarri aina fa imma tarayna min al bashari ahada fakuli inni nadawtu lir rahmani sawma فلن أكلم اليوم إنسيا ولن تنبابو ولن وإما ترين من بشر أحدا تبارين كانوا مدنيا دوري انتو سلسي يبو تبيما واسما باولا لوكو تنك بوا بي ليرين بي تبارين كان انو مدنيا توا بي فقولي إني ندعوت للرحمن صوما sofun re ni be emi ti jeje fona ba mi pe mi o ni be ni keni soro mo ti jeje idakeje so won be sukutan sukutan mi o ni be ni kan so eni keni soro fala o kallima ala ni o kallima al yawma insiya lele o omaniyan kan mi ko ni gbon kankan lenu mi omaniyan kan ko ni gbon kankan lenu mi o se bi ma ja fe be lele oro ẹgbọn kan ni ó bí ọmọ inú ìlú láyé lọkọ wọn mọ gbà tó ṣe marriage bàbá ìyá rẹ ẹni rẹ bàbá ẹni rẹ nìyá ẹnẹ wo bẹyàn ṣe ń dààmú dáa ń dààmú inú ẹsẹ kọ ló mọ fi rú ẹkàn wá káwọn ni ọmọ imam ọmọ mudi ọmọ ustaz ọmọ mishana ọmọ alájà lọmọ gbóyún wálé yìí lọmọ fọmọ lóyún yìí ṣé oríire ni fọ bíyẹ ẹ dámi lónìí
لا مريم تنو بادا بوبو هنديا تيو مكوني ري تبا ينبالو بالك ولا تبا فوني امي وسليم إنو سرادو مريم ناني آيا سيستين واذكر في الكتاب مريم الله نرى نبي نانوي التي دان مريم لنو القرآن الكريم إذ انتبذت من أهلها مكانا شوقيا نبا تو يرا كو لدو عنوين ياري لو سياد بيبي تو نتيو او يرا فما فاتخذت من دونهم حجابا بيو واواني غاقوان بلاني ري اتاوان ابيه gagawa la ofi gaga di gaga o da ke wa leyin fence yen do wa wa nbe lo ni kan o be ni kan ti o se lu pelu afona ba toda fa awsamna ilayha ruhana lawana malaika jibrilu si oni ruhana nbe yen agbara awon olohun ta ma ran kiri oni jibril awaran si nbe o da wa yen fatamassala laha basharan sawiya sumba ti o yo si oyosileyan ni odokunrin oyosini odokunrin samari to do sam malaika ni gbon ani ko gwale aworeyan lo wa yosibi to da wa na qalat inni a'udhu birrahmani mink in kunta taqiya ona eruba obirere to parama ko wa ri opin lo nikan bi o wa ni o kini o se o wa so pe ire to wa ba mi yi ha mo sa di olodun baba laanu mo wa lalabo ku onu su te in kunta taqiya to ba jolu pa yo olodun ma lo to ba jolu pa yo olodun ma lo ituma kanu ituma mi ni pe ninu lu won won po kun kan te ki omo nba obirin sun kan kiri ni to gbe te ki ba ni e to ma ba ye omo olomo je mo wo olomo lalabo ko ni bi aburu e pelu banu je pelu beru ti okun ti ka mo bi o wa obirere ti o si ba fe sa lo o si wa ni owo omo luabi eri e wa gbo isi eni olorun si qala innama ana rasulu rabbik لأهب لك غلاما زكيا امي تي مو واي او مي سي تكيو تا بين باني ما با بي بايو لوني اولو بايو لو باني مي او وا ري مي تو ان وي اوجيسي اولون اوبا ري ني مو جيسي اورن وا ني اوني وا فون لو مامي ما كي وا سي كيني كي وا فون ني اومامي ما لو ني كي وا فون اري قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر ولم أك بغيا اون انتون سو يي اورون انتون سو يي possible بو مو سي في بي اومو تي انيكان كو فو كان ميري ادا كان فو كان ميري بو سي ون وو مي مو وا دي بي دي بي ني ابي مي انيكان كو دي بيري مو سي سي اسيو ني سي بانساغا se o mama jalu yan ni is do fofo nu pe korun pe olodum mo wa bo lo ma fe wa na qala kadaliki qala rabbuki huwa alayya hayyin walinaj'alahu ayatan linnas wa rahmatan minna wa kana amran maqdiya oni gbogbo n to so yen irori omo ede yan nu eni kan ba n sori mi sase wu mi se pansaga opolo omo ede yan nu oro temi wa yi ko bimo lai loko n to rorun fọlọrun patapata ni to rorun patapata fọlọrun tori die walinaj'alahu ayatan linnas olomo to fe bi eso malasan a fe bi sami fo mede yan ami awo lo kan to re agbara awo olohun kan to re ki eyan ma loko ko si bima
Allahu akbar. Koma jamilo lai lagbe kusin tono boli shi. Leina wa rahma. Wa rahmatan minna. Ome etuari anu ni lato do awono obawa. Ase ni anu funre ye to fe bi. Ase la anu funa jamba gbagbo. Wa kana amuran maqdiya. Orope obi malai loko. Olorun ti pari e. Kuni ko aroye o simbe. Bayi lo ba fe oko fe afresi labiani. Kujbelo fami lati. Fa hamalatuhu fantabazat bihi makanan qasiya. Bo se di polo yunu. Bo se loyunu. Bayi lo wa takete si o tun jina si se mo ti di oyun esin abe koni aga lo mbura ni asin ga azu ga kambe na fa aja ahal mahadu ila jiz'in nakhlan nigba to wa di wi pe oyun wa mu bi oyun se ma gbo abi ama olorun beyan se loyun bo se wa ma da bi ama la ko ba fe bi olorun nigba ti oyun wa mu nibi digi dabidun qalat ya laitani mitu qabla hada o wa pariwo o ma se mi o ah ire olorun kin lo de to je ma das ko tin ti ku se bi nira se ma mu e te ba fe bi mo re kuntu nasiyan mansiya ti deni gbagbe ti ti gbagbe danu mo se bere si jeroranu ko to di po bi omo na ngbo wa bi omo na tan to lo nko lepo e ko po regede be ko lan lo leni o to wa bi omo na tan to toju e njo na lo nbe ase toju omo lo wa ti mo pe omo e ti di omo ejo o ti do ma aruye olorun wa ni leni eni ke to ba wa be panumo mo be ni ke ni soro alan ukallima al yawma insiya ni be do olorun kan soro leni fa adan fa atat bihi qawmaha tahmilu to gbana lo wa gbe omo wolu olo gbe ma ba won awon ebi e o gbo maju o se kini gbomajo to ba gbomodon ni ba ro ma lowo e aruba gbata mare o ni ba pe titire lori gbogbo olu pe leri na qalu ya maryam laqad ji'ti shay'an fariya ya maryam aburugba lo gbede omo buruko male ibo ti ri emo yi nto gbede nkan buruku ni na ya ukhta harun ya ma yarun o me ni o bi eni harun bode iran rere nu ilu eni ko sina buruku nbe sugbe to wa gbede yi ohun emo ni ma kana abuki mura asau wa ma kanat ummuki baghiya baba se baba buruku ere okan no awon ulama baba wa sheikh murtada abdul salam jo tan de ori aya won lo lo ni oni sina bo lori ibu ni ke baba ere so lori ibu mura asau eyan bunulu gbogbo san le aye pata eyan bunulu ni ke ba je mamu ke ba je afa ke ba je shehu ke ba je utasu ke ba je mukadama ke ba je misana wa ma kanat ummuki baghiya baba e se eyan buru ke so lori buru adaluru gbogbo san le pata imra sawi nto lo ba lo funu eni bunulu ke wa si mam kan je se pe baba eni bu ninu lu o ko ta lu kwani gbonu marasawi istilahu qur'ani imrasaw eni bi eni ejiri bo se ni ri be eni o kan lo ma
njo lo ba gbogbo eni ka lo ba yawo esun lo ma aburuti nbembe tabi an bo mo nu omo to binu sun tabi an ba buru esun le yo ma ti nbembe le ni njo to do kan lo ba anabi pe yonda fun mi mo fe se sina an ba pe ti o ba gbo pe ye le nikan pa sun sinu odu rara nu ni dosi pe ko mo enko ah anti enko gbogbo bi to be ti wa kan eyan wa so lo nu ni dosi oni be le n to fe lo ba sun na una kenikan to na kenikan akoko nu iwo iwo maria ma to de ah ojo ba be o ma le ni wo baba re se olori bu adalu eni binu ni wa ma kanat ummuki baghiya mama re ne se pansaga ke so ni rikurin ojo baba omo ti o ba huwa ya re ti ya je ya rere ti baba to je baba rere o ko wu la ma pe le yoba o ma le ti ni o ma le ni wo yi abaranje ni wo yi tori pe won ti gba pe tan ba ti le gba pe yesa na bi olorun ni o ti don kan gba gbo mo se gba gbo won a fe baran re je pe ko waye ri bai baso fa asharat ilay ina wo gbo oro ti won so yen ti an ba so ro re be si yan o ye ki an fe la be ki an fe si e da mi loni ya o fe si sugbo di se leri pe olorun so pe ko gbo se kini gbo do kan yan kan soro o wa na wo so bai o ma ni e ba soro o wo lo na fa asharat ilay fa asharati ilayhi emi yan oloro allah eni e ba loro nu na qalu kayfa nukallimu man kana fil mahri sabiya inu wa bi won se ere lo poro ini se oro gba ere la nbe se ni omo ori tela omo ba soro ninjo oro gbogbo omo ori te nsoro o ti e mo oro e lona rara e na gbogbo mo ri te soro ri erika e gbo tolo wa to so ni qala inni abdullah omo ba down emi so ma ko mo poro yin ba da oro re temi o daro inni abdullah inni abidullah eru olon le mi o eru olon atani alkitab be se wo mi rondo nle afoni ti ani mi o waja'alani nabiyya olon fun mi ti o mo n pada emi te n wo yi olon ti se lanabi olon wo mi o me ke se anabi olon ni gba n ba dagbe ba anabi olon ni waja'alani mubarakan aynama kunt emi so ma buruko o ma albarika ni mi gbogbo mi ti ba ti de albarika ni oro ti n ba so albarika ni n ti ba fokan albarika ni n ti n ba wo albarika ni bi n ba do si albarika ni wa awsani bis-salati waz-zakati ma dumtu hayya emi de wo ise ona oba to da mi o fun mi ni saka o fun mi ni ro fun mi ni saka kinu ni mi yo saka ni mi nigba ba ti n be laye o te eyan ba isilaye ma ko sirun ma te ba isilaye ma ko saka ma tiba ti ba n be laye kinu ni mi yo saka ni mi wa barram bi walidati o tun jo ma re si ya mi ko pe bi walida ya pa wa na pe ba fe sa do awon ni bi walida ya wa daya ni baba ati ya mi o ni baba barram bi walidati o ma re si ya mi o ma re si ya mi emi wa ye ko ni baba omarisi ya mi na walam yaj'alni jabbaran shaqiya olopo so mi jabbar omo ti o ma daluru o ma daduguru o ma soko soko gumbe bakan na ko sin be mo lori iburu mi o gori buware e ma ro ri buru mi na wassalamu alayya yawma wulidtu wa yawma amut emi de nwo yi njo ti olorun ba ni nwaye bi ti mo wale aye yi njo olorun njo won bi mi won bi ni bi alaafia salamu alayya yawma wulidtu ojo ti bi mi alaafia olorun ko ma je temi mo waye alaafia
ويوم أموت نجوتي باتوكونا إكو على في أني ميوني كوكورو ويوم أبعث حيا ينقبل أكان جيس ما بيلبو أدون وان كما قول أدون وكوكورو أني أبا كما قول كوكورو mi injo mba ku mi o ti ku injo mba ku mi o ni kuku oro iku oro sinu gbe saye mi wa mba na kama gbele olonira wa yoma salamu alayya yoma amut injo ti ba ku ma foro ri ku ni mi o kuku oro bozo ku danu bozo ku sa an kisa lenu nu injo mba to ma gbe mi dide igbede alaafia iwaye alafia ikuku alafia ajinde alafia Allah oya zalika isa bin maryam gbogbo nta so re to ba wa ma nta so latoni zalika isa bin maryam izo maryam ma ni so ro yi qawla al haqq alladhi fihi yamtaru olon gbogbo tin je lenu e oro dodo ni e to daru mo yin lo te n famara lo se kan ma gbe mi kan pa legbe se loyun e ne o na ara ne o lo ye lara se ye ne yusuf najari ne o ilo ilo baya esun ni olodun gbogbo n to so yi qawla al haqq alladhi yamtaru alladhi fihi yamtaru e te n famara yin lo lati ba yanju e mu le fa wahala alukwati yanju e fun yin ما كان لله ان يتخذ من ولد سبحانه الله نو اني كنت فون كون كون ابيما مما فون الله با كيلو فما سي بولون سي بيما او ما بيبي ابوكوني انتي ادوري ابيما اكوكو ان كو وارن وا لو لايه ابيكوني او ما مي مو في كو مرامي لو Rukaya, Zainab, Khalid, laba mu gba laba mu kini. Gbogbo n to lo n fe do ti da. Sama ti wa, ile ti wa, afre ti wa, omi ti wa, orun ti wa. Inu ti yan fi bi manu. Inu ti bi manu ni pe ti n ba silaye ma ko ba n moju to n ti mo fi ile. Ẹn bẹ́ẹ̀ ni ẹ̀rísùn ni kọ́ wa jogún mi ọlọ́run ní kú tó bá bí mọ ọmọ yẹn useless boy àbí yóò kọ́ ọmọ wòran tiẹ̀ ni ọmọ tó wá wòran láyé torí dé wọn ni kò tọ́kọ́ lọ bá bí mọ láyé mi mọ fọ́nà ọba. Ìdá kọjọ́ àmúra. Bá ti wá pàṣẹ kan. Fa iná máa yẹ kúrú lẹ́wùkún fa yẹ kúrú. Bọ́sùn bẹ́ẹ̀ kábẹ́ẹ̀ máa rú bọ́sùn máa rí bẹ́ẹ̀ ni. Wa iná lọ àrọ bí wa rọ bùkún fa àbùdú. Wọ́n bẹ parẹ́ iná lọ ha dáradjọ́ náà bá lọ rọ bí olóbẹ̀ mi ìṣá wọ̀rọ̀. Wa rọ bùkún. Olóbẹ̀ yín náà o. Fa àbùdú. Oníkẹ́sẹ̀ o. Adásirá ọ̀rọ̀ isa àkọ́ àyẹ̀jú ẹ̀ torí díẹ̀ ibi tọ́lọ́ ọba àlékọ́lá tó ti fún ní ìyínú tí ò jẹ́ káwọn ìyàwó dé ba ìran rẹ̀ jẹ́ wọn fẹ́ kọ́kọ́ lífẹ̀ láti jánàbí ọlọ́run ìwọ máa lè lọ́wọ́ àjánàbí láàrin wa torí díẹ̀ ló ti pé inú májẹ̀mú jánàbí ọlọ́run àwọn ànàbí ọlọ́run ṣáràfù nasab ṣáràfù ìhànrere turi lo fi dabo bo ira nabi muhammad sallallahu alaihi wasallam so ana khiyar min khiyarin min khiyar mi je sa esa dinu esa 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 atiri mi makanu inu mi ma nabi muhammad sallallahu alaihi wasallam kiyama tiran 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 turi je ni afri pe nabi muhammad sallallahu alaihi wasallam bi iran re seri o na ni leyin na wiladatu nabi sallallahu alaihi wasallam bibie atiri iran owo lati iran rere bibie mome amina obi ni bi eyan se ma bima
se ma bi ma lo se bi fun ara re o wa nroyin gbogbo nkan ti o sele si ti a ti so fa na tele inu e ni pe nigba ti n so igba ta n bi wa o ni wallahi ma raitu min hamlin hu akhaf minhu wala adam baraka minhu o ni mo fọlọ́run ọba bura ìyẹ́ ló ń sọ yẹn tó lóyún ànábì olóhùn fọlọ́run ọba bura òun ò rí kí oyún kí èèyàn lóyún kó fúyẹ́ lára èèyàn bóyún ànábì bó ṣe fúyẹ́ lára àwọn òun ò sí kí oyún ní kí ẹnìkan sọ pé òun lóyún ọmọ náà lábàáríkà tó àlùbáríkà tẹ́ bẹ́ẹ̀ lára ànábì onu lakodi alektu bihi fama wajadtu lahu mashaqqa atta wadatuha wadatuhu oni inira ti a buyun ma ri ti an ba loyun ohun ori n to n gba to loyun anabi ti to n fi bi mama lo n soro ye mo yi so arabi ka jan pe ni shafa'u ona ni qabila on lo gbebi njo na lohun lodo awon agbalagba wọ́n ma ní agbẹ̀bí ẹni tó bá jẹ́ agbẹ̀bí ẹni tí ma ń gbẹ̀bí fóbìnrin òun náà pè ní kaobila níjọ́ tí ò tí ì sí hospital àwọn àgbàlagbà ti máa ń tà ń sọ yìí àwọn náà ní iṣẹ́ yẹn làwọn nurses tá ń se ní àwọn bí táwọn ti ń bímọ sí yẹn midwife àwọn gbẹ̀bí òun náà ni wọ́n ń ṣe yẹn mama ìwà ni لما ولدت آمنة محمدا صلى الله عليه وسلم وقع على يدي فازدهل أني نباتي وبيا نبي باي أني نباتي نبي مبو أو باي لديسي إيو جو يو لابي يارابي أو يو سلواني ولو أسين أسين لباكي ìjáàsì máa ń fi mọ̀ pé èèyàn ò bí òkú mọ́nu istahalla istilal lẹ́fìrí inú fíkì tí wọ́n bá ń sọ̀rọ̀ ogun pínpín wọ́n á ní sọmọ yẹn kí ń gbà tó dé láyà bí òkè wọ́n máa gbọ́ lóṣìṣẹ́ sáláàyé wọn bí ní àkókò náà bí oníbẹ̀ẹ́ lánàbí kẹ́ sọlọ́lá àdìwọ́sán ó ní bó ṣe ké tó sokún báyìí olóhùn kan gbọ́ tí kí n sọ pé rahim maka rabbuka ọlọ́run ọba rẹ̀ akẹ́ ọlọ́run ọba rẹ̀ á ṣèkẹ́ fún ẹ̀rẹ̀ inú ẹgbàá fún ni rahim maka rabbu ọba rẹ̀ akẹ́ ọba ọlọ́run akẹ́ ó ní báyìí lórí tí ìmálẹ̀ gba gbogbo nulẹ̀ pátápátá ẹ̀rẹ̀ mẹ́sẹ̀ bí anabi muhammad sallallahu alayhi wa sallam ó nìyẹn bíbí ìwà rẹ̀ kẹ́mi àìsàn fún wa wọ́n ní ọjọ́ monday nígbà tí sọ fún wa síwájú nígbà tá à ń sọ ọjọ́ bíi ànábì ó bọ́ sí ọjọ́ mọ́ndé ònàbí bíi ànábì bọ́ sí sọlọ́bọ̀ àlẹ́wọ̀sọ̀lẹ́wọ̀. wọ́n wá sọ pé inú oṣù rọ̀bẹ́lẹ̀ awad ẹbí gbogbo tá a ti sọ tẹ́lẹ̀ wípé ọjọ́ kejìlá gbogbo ẹ̀yìn ló lékè jù lọ́dọ̀ àwọn àáfàá pé a bí ànábì lọ́jọ́ mọ́ndé ní ọjọ́ kejìlá oṣù rọ̀bẹ́lẹ̀ awad inú oṣù kẹta náà mùsùlùmí àwọn kan ní ó ṣe déédé august 20 570 fún bíbí anabi wa isa alayhi salam àwọn kan ní april ni 571 ṣùgbọ́n ètò lékejì ni kásámọ̀ yìí pé august 20 ló náà ní olékejì bí a ṣe bí anabi muhammad sallallahu alayhi wa sallam a ti rí bíbí ẹ̀ abẹ́ẹ̀kọ́ ni àti ríran rẹ̀ ọwọ́ àkó tẹ̀símíyàtò wù ú tẹ̀símíyàtò nàbí yìí sọlọ́lá ìhùwà sálẹ̀ sísọ ló kọ wà àkìyíkọ́tò wù ú àti ṣe súná rẹ̀ sísọ lórúkọ àti súná rẹ̀ lórí sọ ló kọ ó ṣọ̀rọ̀ lọ́wálé lórí mo sọ fún yín pé nígbà tí amina tó lálà nípa oyún tó ní ó nígbà tó ń lálà tí nǹkan kan wá bá òun lójú ran tó ní oyún tó ní o
oyun en to lori juna ma ede yan ni oni ti oba ti le bi fasemihi muhammada fasemihi muhammada o ko ti o so ni muhammad o ko ti o so ni kini muhammad nigba ti wa bi tan wa lo gbe fun babe baba babe ke ba so fun atele pe wulida nabi sallallahu alaihi wasallam yetiman won bi anabi lo mu urukan te ba lo mu urukan omo ti omo omo ti ogbonjumo baba re na pe lo mu urukan omo ti de pe ko ti balaga ko ti le da duro ti baba e fi ku na n pe ni omo urukan won pe ni yetim omo urukan ni ti an ba de le dagba de bi ko ti balaga lokun atobirin ke so mo urukan ma yo laipe ni enikan pe mi okunrin ni omo 55 years ni o le tin ba yin soro mo urukan ni o omo urukan kon omo ti o ti dagba de bi ko balaga ti baba e ba ku na n pe lo mo urukan anabi wa wa nu oyun ini baba e ku oyun e do bi oyun osu meji baba e jade laye ko mo baba e rara olohun fe ko to kikuru ai mama baba wo o tun wa fe bi ko ale ko yi pe ai ni baba laye o pe ke ma jiyan lo mi bi se yan ngba tin se lere anabi wa wajadaka dallan fahada wa wajadaka ailan fa aghna fa ammal yatima fala taqhar wa ammas saila fala tanhar wa amma bi ni'mati rabbika fahaddith alam yajidka yatiman fa'awa alam yajidka yatiman fa'awa ya ni muhammad sallallahu alaihi wasallam o murda se fun eni suratu duha suratu kenu suratu duha ngba to lo ba so anabi anabi olodum sallallahu alaihi wasallam uno lo ba ma ran se sin o wa so faraye wa so to lo so fun o wa da se kan jibril o wa wa ma jibril o se kini o wa ma o mo se wa iyawo abuja le won pe nu o mu jemil o wa lo ba anabi asetan e ti ma wa so fun igbo olodum ba re be soro aguro e ma lenu jo meta e o kana bi wa baje nu anabi baje ah e mo pa buku ni olon wa pe wadduha wal layli idha wadduha wal layli idha saja olon bura pelu iyaleta olon lo bura pelu iyaleta ati wal layli idha saja olon bura pelu oru ngba ba so kuku beri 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 ma wadaka rabbuka wa ma qala olon ba re opo ti o ko ti kori rare o walal akhiratu khairul laka min al ula ti nbo ninu oro re o daju to ti wa lo wala sawfa yu'tika rabbuka fatawda gbo nti inu ro fi ma dun laye ti o te olorun laye atorun ohun olo ba re nba se fun e alam yajidika yatiman fa'awa se ko ri olomo orukan ni ko to gba eto wa wajadaka dallan fahada se ori eni gba to sorun leyin onku eni nja to mo jade ko ni lumaka leyin to mo lo seyin lumaka to gbo sonu ti on we kaaki unu fi omo na wasimaka wajadaka ilan fa'aguna ori elala ni rara on ro e loro unu oro to ngba ro e loro on gbe yawo lowo ti e fa ammal yatima fala taqha ori die o ti mo bi se ri lara omo orukan won ejo mo orukan ri to gbe se aye awa la ya je ki ijo mo orukan ba ti e je lo bi sori ire tori die omo orukan yo ku to ba ti ri kanu won makara ma o wa amma sa'ila fala tanha gbo mo orukan ba ti dodo e ya gba mara ba kan gbo ba wa toro lodo e wa toro owo lodo e toro kan lodo e bo ba ni ma jagbe ma wa amma bi ni'mati rabbika fa hadith gbogbo ti mo wa so fun ipata
oore ni omi nkan to wa to be tin se loore gbogbo ti won wa se fun e laisi gberaga mo so wa yen pe ah mo dupe o olodun so re ba fun mi won ni izharul ghina min ash-shukr izharul ghina min ash-shukr kin ya fi oro tolorun ba se fun ko fi han ninu dupe fọlọrun ni ti se ti faare emi na lo fun lafiya bayi lo fun lowo bayi na lo fun ni ma bayi na fun lo ma bayi kin ya fi han pa olodun ma se o laisi ti faare iya dupe fọlọrun ni tori die bi mo se bi anabi ni won bi anabi ni omo orukan baba baba e wa pada so ni muhammad o wa bi baba ile re pe kin lo do fi so be o lo nfe ki gbogbo tin be nsan ma atile ko ma yin un araditu an yahmadahu allah fi samai wa khaliqu wa khaliquhu fil ardh mo fe ko ipo na ba tin be nsan ma yo ma yin omo yi gbogbo eda olodun tin be lori ile yo ma yin omo yi ture mo so ni muhammad eni ama yin eni asikini eni ama yin eni ni gbogbo gba inna allah wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallimu taslima olodun olodun ata malaika hun awon se kege fanabi gbogbo eyin mumini naa e ma se kege fun lajo naa lo pe a ma yin anabi ni a ma sasalatu fun ni bi baba re se so ni baba ba re so ni oruko nu lopoko anabi akoko oni muhammad sopoko re poju iyen lo pelu lodo olohun toroba to so aju jo meedogun lo ta wa lewa laaye ta wa lalaafia a tun wa tesiwaju lori asmau muhammadin sallallahu alaihi wasallam أن نعرف أسماءه الحسنة الطيبة العظيمة كوامرك عن النبي محمد صلى الله عليه وسلم أمرك دادا أمرك ريري أتوان تماري أتوان تمرك عن النبي محمد صلى الله عليه وسلم إنه بس ما نبني أتي مناره أتي ما بين سبي وأكو كما أمرك ري كذا كني كما أمرك ري لي تولى لافيا تبي e ma pe ti yan ba ti ferin yan gan eyan so lo ko to po o wa nbe nu ko to la lafia nu awon ko re me ti o la lafia so ti awon ko to pe a ni eri fun awon ko nbe to pe ko seri fun sugba ka ma ile ilo ko e aga o ko to lo so fun ara re pe olodun lo so n bayi gbogbo e lo se ni tuma tori die ile je die ninu mo ma ni mo so sala e pe oro anabi ga ati bo sinu tan igbese aye bo se logan ani iran re re bi an se bi re oruko re re ko do ko awon kan mi to tun ro kika igbese aye re sallallahu alaihi wasallam aqulu qouli hadha asbuhu li wa lakum wa lis sa'il muslimin min kulli dhanbin wa khati'atin subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik alhamdulillah هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم